òṣàánú òjijì orí ikú tẹ́lẹ̀ lọ́lẹ̀ ọ̀rọ̀ bàbá tẹ̀yìn ìta àgbẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀ wá kéde èkó bí ọ̀pá náà wọ́n ní tọ́wọ́ rẹ̀ kàfà àṣà wọ́n ní tó ìbò wẹ̀ fọmọ torí kíni ìkọ́ àgbẹ̀tẹ̀ yìí lọ́gbọ́n àwọn èdè fọmọjà èkó ìgbẹ́yìn ìgbà tẹ́lẹ̀ débi tí akéré ti sáré tẹ̀lẹ́sẹ̀ méjì lọ́yìn èkó ọmọlú ọmọ alábàlú bàbá omi àbàtàbọ̀tú àbọ̀dọ̀ ògbódò èyí tí ó kéde ìlú rẹ̀ àwọn bàbá tẹ̀yìn ó yà lọ pé ẹ̀kọ́ lọ́wọ́ ọ̀kúnra àṣà Thank you very much. If she knew the land she was treading,